Adégbénga ọmọ kú ọdún o. Ọmọ Balógun ọmọ kú ọdún o. Olówó orí Àyọ̀ká ló sọdún lóní ẹ̀kí kó kú ọdún o. Ọmọ Lísàbí wọ́n gbéra nílẹ̀ ó dìde torí òní ní sọjọ́ òbí rẹ̀. Ibẹ̀ lọ́làjú ti bẹ̀rẹ̀. Ẹ̀gbáké ibẹ̀ lọ́làjú ti bẹ̀rẹ̀. Ọmọ Ẹ̀gbá àwọn Ẹ̀gbá ló lólúmọ. Ọmọ Ẹ̀gbá ló lólúmọ o. Adégbénga o onílò oníjẹ́ ní ọbẹ̀ lọ́wọ́ ẹ̀ torí ọlọ́dún mọ́dún olóṣù olówó orí Àyọ̀ká sámọ sàmì àṣẹ. Ìgbà rẹ tó ti dùn yí Olódùmarè oníjọ́ tán. Ọ̀ọ́ni náà tó torí kọjá rè iláyé aláwòrán bí Olódùmarè ọwá ní pọ̀ ọ́ lẹ́kún. Adégbénga ọmọ Balógun mi mọ bó ti máa ń kìran bàbá rẹ̀. Àṣàkẹ́ mo mọ bó ti máa ń pèrè àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ Alákéjọ bí èrò ẹ̀gbọ́n ọmọ orò lọ́tà. Ẹ̀gbá làkè Ẹ̀gbá lòwú Ẹ̀gbá torí lóko rè sí ọmọ owó rírà. Ọmọ òru là á ṣe ká ìkà tá a ṣe lọ́sàn-án ògbélé ọmọ Alákéjọ bí. Ilé ọmọ wómú lóró òkè o. Ọmọ nàmú lóró òkun nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Adégbénga mo ní ọmọ gbọ́dúndùn ẹnu mi. Ọba márùn-ún níbẹ̀ lóde Ẹ̀gbá Aláké. Olúbàrà ọba ni, Ọ̀sìnlẹ̀ ọba ni, Gbàgùrá ọba ni, Olówó Òdùrú ọba ni, Alákéjọ bí ọba ni bàbá ṣe nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ Ẹ̀gbá mọ Lísàbí ọmọ agbògbò àkàlà. Ẹ̀yin lọ́mọ erin jogún ọlá. Ọmọ Òsínlẹ̀kùn palẹ̀kùn dénà kìran bàbá tó bí ọlọ́mọ gangan. Adégbénga o kò sóhun tó ń ṣe ní Mẹ́kà tó kì í ṣe lẹ́gbàá Aláké. Wọ́n momi sẹ́mísẹ́mí mọ́ kẹ́yìn momi odògùn lẹ́gbàá Aláké. Wọ́n gàràfà Mẹ́kà ẹ̀yìn gòkè Olúmọ lẹ́gbàá Aláké tiyín. Ẹ̀yin ọmọ àbíkpà kọ́ àwọn yàrá ògbólẹ̀ súkẹ́súkẹ́. Ilé ọmọ Ẹ̀gbá gbogbo ọmọ Alákéjọ bí nìyẹn ọmọ agbójó lọ́wọ́ ogun. Ẹbí bá ti máa kìran bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ọmọ Balógun Ọọ̀ni fọdún èyí ṣàṣemọ́. Orí tán bá wá ń bi ọ́ léèrè pé ta ní kọrin ewì ìṣètì rẹ̀. Àṣàkẹ́ Alóyin lòun lèmi jẹ́ ọmọ Ògúnmọ́lẹ́dé.